ká má rí o, mi ò ṣe igbákejì Àtíkù, mo fẹ́ dupò ààrẹ ní Peter Obi. Olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party lọ́dún 2023, Peter Obi ti sọ pé Ọlárẹ̀wájú lorúkọ òun kì í ṣe Ọlárẹ̀yìn, kò sì ṣeéṣe kí òun dupò ààrẹ lọ́dún 2023 kí wọ́n wá ní igbákejì ààrẹ lòun yóò ṣe lọ́dún 2027. Nígbà tó ń fèsì sí àhesọ kan tó ń lọ káàkiri pé òun ni yóò ṣe igbákejì Alhaji Atiku Abubakar lásìkò ìdìbò àpapọ̀ lọ́dún 2027, ló ti sọ pé òun ní gbogbo àmúyẹ láti dupò ààrẹ, ìdí nìyẹn tóun yóò sì fi dupò náà. Ó ní kò sẹ́nì kankan tó bóun sọ irú rẹ̀ rí rárá, àhesọ lásán ni, digbí lòun sì wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party láìyẹsẹ̀. Obi ṣàlàyé síwájú pé òun wà lára àgbáríjọ olóṣèlú tí wọ́n fẹ́ ṣiṣẹ́ papọ̀ láti gba ipò ààrẹ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ó ní àgbáríjọpọ̀ yìí ni yóò gbé ààrẹ tó kájú ẹ̀ tó sì ní ojú àánú láti gba orílẹ̀-èdè yìí lóko ìparun tó wà lọ́wọ́lọ́wọ́ kalẹ̀.